الحمد لله رب العالمين، الصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين وتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. رب الله سبحانه وتعالى الله بن صفوان والقرآن أني ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. الله بن يري حج نسيسي أنا يعني لدي بوبو ما النبي أدما كفي ما جوسي فنو الله سبحانه وتعالى. الله بن صفوان بمن القرآن ولواني واتم الحج والعمره لله. الله ني ري حج اتي عمره ينت باسي الله ني سيني بيبي في مي الله والله سبحانه وتعالى اي واري سي حج ني بيبي الا نمتا اوتوتو اونا ني يوبادي اونا سي ني الا نمتا تا مانغبا فين سي حج نينو اسلام ira la kokon nu awon ran haji mete tata ni awon ni ma ma pe kan fun wa ni hajjut tamattu. Hajjut tamattu ira kan ni ninu awon iran ona ta ma gba fin se haji. Eni ba se ona yi to to ona yi fi se haji fọlọhun olorun wa bo si ma san lesan re ona ti wa nu awon to tele aya wa atimul hajja wal umrata lillah. Ira la keji ونان حج القران. حج القران الا نكلنا ننو الا نا تا في منشي حج فلون اني با تورو لانا يي اونا تي تلي ايا واتم الحج والعمره لله. الا نلك تا اونا ني تا مانبي ني حج الافراد. حج الافراد إلا نكلنا ننو لنا تا في منشي حج فلو الله سبحانه وتعالى ايكي إيه تاباواتو ننو اوان لنا متى تاي حجنا لاشي اموني كالوكو ولوتوتو اني لنا اسي ني داجو تيبوبو وبادي اري تاكويني حج التمتو بابا بيتونو كيو علونا نحجي بادون اما كي نكبا لروكو لبادون elomi to n ba se ibere n gba mi o ni gba ji teyan lo ri gbadun be e ko si aji teyan lo ri jiya amal maqsud to fi di pe won pe ni hajjut tamattu to fi di pe di aji tan fun loruko igbadun tan fun loruko faaji tan fun loruko pe ohun tun ni gbedemuke ituma re ni pe ilana kan lo hun ti e ti a ma n se hajji ati umra ama a koko se umra gabadaya koto wa di pe abere se haji ki wa lo ni ta bi pe ni tamoto in to ye ki won pe ni tamoto ni pe in to ta ba ti fe bere se haji afa fe bere se umro ni bi se ti bere leyin pa laniyan to da so lohun leyin pa niyan wa je tori to lohun oba ni bi se ti bere o na ni ka gbe ihram wo laye ta n pe ni al miqat ta won miqat yi si yato ni ilu kan si ìlú mi ẹni a bá ti gbé ìrọ́mù yìí wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti ń bẹ nípò ìhrọ́m gẹ́gẹ́ bí ipa ti bẹ̀rẹ̀ iṣẹ́ bóyá umrọ náà lálọ́rí ń ṣe ni a ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn láti àkókò tá a ti ń bẹ ní state of ìhrọ́m àwọn nǹkan kan bẹ tó jẹ́ hàláàlì fún wa instantly ó ti ń di èèwọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ hàláàlì ni wọ́n àmọ́ ti di èèwọ̀ nítorí pé a ti ń bẹ ní ipò ìhrọ́m aba ti nbe ninu ipo ihram awon kankan to je eto fun wa yo ma di ewo a n sunmo iyawo eni
etoni tele tele eh ayafi gba to be ni ba nse nkan osu ama ta ba tin be ninu ihram o ti di ewo ta gbono daru ewo mo koda a nsere pa oge a gbono bara wa se mo koda a nsefe to jo mo to ta ntage a gbono mo se ru efe be mo o ti de ewo o ti di pe lati akoko na a ni le mu perfume a ni le lo sara mo to nti ta si ti gbe ihram wo eto wa ni tele tele ama lati akoko na o ti di ewo a ni le ge kan wa lawon akoko yi a gbodo defila si ori wa ege bi okunrin ngba ta ba tin be ninu ihram awon kan de te le lohun pade nkan loju ona o pa kan ko fi dede re a o wa ri e mo o ri kini kan lawon ta mo la dede re bi yan ba ile ti gbe ihram wo awon kan won yi o ti di ewo ta gbodo de die se wa ri gbogbo n to de wo yi pata nje aju ta mo to si wa je ta mo to o ni pe kete ta ba ti koko pari ise umro ko to di pa pari a bere ise haji ba ba ti pari ise umro a gbe ihram wale a si ti kuo ninu ihram niyan gbogbo n to wa je wo tele tele o ti di eto ko to di pe ise haji yo bere eleyi na n pe ni hajju tamattu a se umro gabadaya baba pari e ngba ba pari makka boyojo marun la wa si nile ki aju to bere ni ogunjo la nile ki aju to bere ni osu kan la nile ki aju to bere ni osu meji la nile ki aju to bere ni a wa mo be nilu makka titi fa tijo ti se haji o bere pelu maje mo pe umra yi o gbodo folu sinu ashhurul haji awon osu tan pe ni osu haji awon osu wo ni osu haji ona ni shawwal ati dhulqa'da ati dhulhijja so baba ile se umra ni ati shawwal ta wa nbe ni lu makka leyin umra wa ta gbewu kale ta ti tura le lata koko yen ati ku ni state of ihram gbogbo n to ba je wo a le ma se wa pa yawo wa nbe pelu wa yawo wa ta leto si alanfani ati le ma se gbogbo n ta ba fe ma se titi dijo ti se haji o bere eleyin ni hajju tamattu amaji te ba se ninu ramadan ko gbenu eleyi o nitori pe umra ti yo so haji di hajju tamattu o gbodo je umra to folu sinu osu haji awon osu ta si npe ni osu haji ona la awon osu meteta yi osu shawwal osu dhulqa'da ati osu dhulhijja tin je osu kewa ninu osu oju orun ati osu kokala ninu osu oju orun ati osu kejila ninu osu oju orun to ba di ojo ti je haji fe bere iyun na ni o mo bere lati bi ojo kejo ninu osu dhulhijja tan pe ni yawmu tarwiya ojo ta mo lo si muna a wa gbe iromu wa wo pada ati wa bere se haji pelu awon ilana ti o na ni awon alaye nu eni ba toru eleyi ohun lo se hajju tamattu eyi ta wa n pe ni hajjul qiran ituma hajjul qiran o ni pe haji ta se papo mo umra amo a ni separate laarin mejeji ihram ta ba ti gbe lati miqat ta ba ti gbe ta gbe wonu ilu makka ta fi se umra amin ta gbe wonu ilu makka ta fi lo re se awon ogbo se umra wa baba wa pari e ihram wa yi na a wa ni bole a ni ku ni state of ihram ti se haji na ti o fi bere a wa da ati haji ati umra yi a wa mu mejeji a wa se wonu ara won yo je pe ihram ta ti gbe ta fi se umra yen o na la lo titi ta to fi se haji eni ba fi ru la na bayi to fi se haji ti e o na npe ni hajjul qiran yo je si pe eni yen ohun oni tamoto ohun o fi gba kan kuro ni state of ihram injo ohun ti bere umra gbogbo n to jewo fun ni ihram gbogbo e na ni si n jewo fun ohun na e wa ri ato ni tamoto ati oni qiran awon mejeji na ni won pa eran lati le ma fi se ara ijosin won fọlọ wallahi subhanahu wa ta'ala ninu se haji won e wa ri ran eleketa ona ni hajjul ifrad ona ni haji to se pe ada haji nikan soso se a se papo mo umro ape umro le boya ti se umro kan ri ni abi nkan kan la ro pe akoko ta ri bi wonu ilu makka
irubo ti sele sawon kan lawon bi odun to lo lohun nigba toro haji to di pe a fe gba visa kini kan drop ko drop nigba to di ejo to dariwo awon elomi ojo arafa na land si lo maka ojo arafa na wa nba wa ta nbe larafa awon na si bere se won. Meanwhile pataki ise haji gangan ojo arafa yi o le gboro miss iru ojo kejo ta so lekan ta pe ni yo mutaru ya teyan ma nde simona eni ti o ba de sibe ni jo kejo to sa wa ba wa larafa ni jo kesan iru eni ina ise haji re o pe pere pere kono ko sa gba lesin lowo e wa ri oni hajjul ifrad ohun ti e wi wa ti e to nwa ohun ohun le wa nwa omoro o kan wa po ohun fe wa se haji haji nikan o na ni yo ba wa se lo fi jaski ohun na ninu awon se ti e ko soro an pa eran ninu alamare ti e ko soro an pa eran be nitori pe ohun in to wa se nikan ni hajjul ifrad o ni haji ta da si ta si omoro ya ba pari se haji ko wa wo pe o da omoro gan ti e wa wu mi se o para wa se omoro omoro to se leyin haji yen ko le so haji re di hajjul qiran ko le le haji re di hajjul tamattu idajo hajjul ifrad o na lo ni yo wa gba lada mi loto lori bo se omoro olomo sa gba nisin lo wa e ri awon ilana meteta yi o na ni awon ilana ta fi man se haji fọlọ Allah subhanahu wa ta'ala ama gbọlọpọ gba awon alfa mo wa gbe kini kan yewu nu tira pe awon ilana meteta yi ewo lo lola ju ewo lo lalu barika ju ta gbọdọ ma fi se haji fọlọ Allah subhanahu wa ta'ala iti yana fi la ko koju agboro ma ona wo lo lalaju ninu meteta se hajju tamattu se lo lalaju ni abi hajjul qiran abi hajjul ifrad awon afa gbe yewu won gbe yewu lobe amo kodoro ni pe ninu meteta ko si ti o se de sunnat annabi muhammad sallallahu alaihi wasallam awon alfa consider won kan kokan wa lo dabi pe hajju tamattu o dabi pe won fe jo to tesun won ju ninu awon ilana hajj e wa gege bi awujo ti wa lorilede ti wa ni lana to popolopo wa mo saba fi se haji wa haji to poju ta mo nse o na ni hajjut tamattu eyi to se poju ninu lana ta mo gba fi se haji wa na ni pe ilu madina la mo saba gba wonu ilu makka ta ba gba madina wole in mo nja si pe mi kota awon ara madina o na la mo saba lo iyan lopolopo gba ni bi se haji ama ni bi se umra lopolopo gba ngba mi ara won ti o ko lo madina ara won ti o ko lo si ilu makka e wa ni ka ni agboye dada gbogbo awa ta ba lo si haj ta si lemi pa fe lo ri sin lohun e dakun aniyan wa eja to se o aniyan wa eja ko ja tori ti Allah subhanahu wa ta'ala nitori pe aniyan ta fe bi se haji jama muslimi o lagbara ju haji ta fe si lo lo ta al hajj ruknun min arkan al islam ori gunu awon ori gun islam ni haji lo je lo to ama haji ta ba se taniyan wa o je tori ti Allah subhanahu wa ta'ala èyí tó yẹ kí yóò fi gba ládá wájú ọlọ́run ọlọ́mọjà tó kàgbá kò bọ̀ ni o ìdí nìyẹn gbogbo ẹni bá lọ sí hajj àníyàn rẹ jó jẹ torí tọlọ́ ọbàlá subhanahu wa ta'ala jó jẹ pé hajj rẹ tó fẹ́ lọ rí ṣe àwọn ọ̀rọ̀ tá nàbí sọ pa hajj ó ní kọjá kó mọ dòkó lẹ́mí ẹ ipe alhajj almabrur lẹ́yìn sọláhu jẹzẹ un ilẹ̀ aljanna ànábì ni ẹ̀rí hajj ta bá ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ní a ṣe tá a ṣe tó ṣe déédéé aya àwọn alukur'an to se deede awon ahadith to wala todo annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni laysa lahu jazaa'a illa aljanna annabi ni ruhajji be ko sesan kankan ta gba bo nbe to koja aljanna subhanallah allah da ko ma sha se nonu fun wa lo fi jaski ogbe ni ba lo hajj aniyan ti e jo ma be bi pe to won ni teyin o fi wa aljanna ni hajji olohun o emi na fe wa aljanna latara hajji ti mo fe lo ta ni e wa ba ti wa je nitori to olohun edakun eje ka wa tun wa mo so na pe kila won nkan ti won fe ki amojuto jama muslimi baba de ilu madina ka zun pe be la ni be opolopo wa ma lo ta fi se hajji tamattu aba de ilu madina fun ara re ko si se hajji nbe lo fi jasi pe eni ba fe se hajji ti o ba delu madina rara to gba jeda wole o si gba maka lo o si lo de se umra re ko da haju tamato na lo si se ko wa de madina bi ti le wo kekere mo iru eni be o ne haji pepere pere ko da ti nkan ko diku ti nkan ko yenge ninu ise haji re ama kan wa gba mo ni pe si o si
ah o wa tin be ninu ilu makka o ti e wa ronu pe ko de masalasi annabi wa muhammad sallallahu alaihi wasallam o ti e wa ronu pe ko lo risalama annabi wa muhammad sallallahu alaihi wasallam atawon se to tun be nbe na to ja won rin to da to lalubarika te eyan ma rin encouragement bayi ni yo ku ah ni so pe ru eni be ko ni hajj e wa ri baba de lu madina e ma ja ma so madina di lu faji ma e ma ja ma so madina ti pe a kan fe lo le simi madina a lo le simi o awon ni ajo wa ta ni yen in ajo haji albarika to kosinu opo buhaya albarika ti ni ajo haji gbe wa opo jama ninu e na ni ise ni ajo lo si ilu madina kosila la ti haji ama se ni ajo ta ni ya ti delu makka ati de saudi arabia e ja fese kan delu madina kilo fa awon aye kan be ta leto kade baba ile de be ah oriri nla ni fun wa ninu awon aye yi won pe bi kan ni masjid quba masalasi quba masalasi quba yi ni pile njo na lohun lasiko annabi muhammad sallallahu alaihi wasallam in bi masalasi yi wa ko si lara ilu tan pe ni madina ilu ti akoko kan saju ka to la de madina ni kódà a bá kúrò ní ààyè ibi tí kù báyìí wá àìmọye ìletò ìletò látún kọkọ kan ká tó padà máa wá kan ìgboro madina ìjọ náà lọ àmọ bí a lo ayé dó lónìí bàbá tan ara wa lókù ayé bí a ń pè ní kù báyìí inú madina ló wà gẹgẹ bí ibi tá a lo ilé ayé dé ẹrí kù bá wa nítàn àkọkọ masalasi tí ó kọkọ lọlẹ lágbègbè bẹun òní kù bá kódò ṣáájú masalasi annabi muhammad sallallahu alaihi wasallam ta nabi si lo awon ojo bi melo kan tan ni lo bi ojo merinla in lo bi ose meji la nabi lo laye o si fi masalasi yi lole e ma be ta fi gbodo wa gbiyanju gbogbo eni ba nlo si lu madina ko wo pe emi na fe de masalasi quba oni pa nabi muhammad sallallahu alaihi wasallam igba nabi pada fi masalasi re lole tan ni lu madina ni gboro madina gbogbo saturday to ba ba nabi laye annabi o si si alu ala lati le yóò wá kú onúlé rẹ yóò kú òní masalasi rẹ nbọ ló dáa ó di masalasi quba tó ń tibú ẹ jẹ pé masalasi annabi kìí ṣẹgbẹ masalasi quba lẹgbẹrún gbà ní 1000 times ni masalasi annabi fi ju masalasi quba lọ tó ń tibẹ annabi ó gbéra lé gbogbo sátidé tọlọ gbà ló bá láyé ó dìbò ó di quba annabi padà wá sọ fáwa náà anabi ni man tatahara fi baiti anabi ni gbogbo eni to ba le salu ala lati le re thumma ata quba o wa pada ku lati le o wa gba quba lo wa salla salatan o wa gbiyanju o sakirun ni quba anabi ni ru eni be ti won o ba ko lada fun won si ko lada eni to si odidi umra tama lada eni o si odidi umra kasi maduru lada ti nbẹnbẹ waju ọlọrun idi re gbogbo ẹnikẹni tọlọrun ba se rọrun fun pọ bara rẹ lu madina ma bere pe dakun bo ni quba wa bọlọrun ba tun wa ni saturday lo ba lo ka ọmọ bẹ orire mi tunu e dakun do saturday ni mo fẹ lọ lati ma ra awọn elomii ti won ba soju kokoro gbogbo ọjọ tawọn ba fi nbẹ madina ni won ma lọ quba won wa sọ quba daro laaro lẹyìn ọba kífájìrì tán ń wa lọ kídu ha ní quba kò sí tán ń wa lada pé aláàdínàbí lẹni bá sàlù ala láti lé ṣe é pé nísìnyí àwa wa sára àmọdínà ẹni bá sàlù ala láti lé má se bá ti lé rẹ yàyìn náà wí o wọ́n dá mọ̀ pé tó wá lọ sàlù ala láti nàìjíríà bí ikọ́ tó lọ dé mọ̀dínà gan gbogbo àlù ala rẹ ti bàjẹ́ tán ká tó wá sọ pé ọlọ quba àmọ́ kí ni túmọ̀ ọ̀rọ̀ tẹ́rọ tẹ́lì wa tá a máa ń dé sí tàbá dé mọ̀dínà òtẹ́lì wa náà ló ní ìdájọ́ ilé wa torí bẹ́ẹ̀ náà la dé sí ibi adesiu náà nílé wa láti inú yàrá rẹ ní òtẹ́ẹ̀lì ṣàlùwàlá ọba ṣàlùwàlá tó jáde kúrò ní òtẹ́ẹ̀lì rẹ bó sì ṣe pé nínú ibi kìnínní náà lọ ti reception náà lọ ti ṣàlùwàlá ṣá ṣàlùwàlá ti òtẹ́ẹ̀lì rẹ kọ̀mọ̀ ọ̀n kúrò nínú òtẹ́ẹ̀lì rẹ báyìí dé mọ̀ gba quba lọ pé yẹn báyìí lè gbìyànjú kó sà kó mọ̀ dùnà fi làrá kíláka méjì lọ torí pé wà sọ́lá sọ́látàn lànàbí wí pé àwa kírun kan ọ̀sà yẹn náà fi là méjì ẹlúra rẹ ó sì gbà ládàá dédé ẹni ó ṣe ọmọrán oríire ni jama ẹ mẹjẹ aṣọ ọnà mara wa lọwọ nínú àwọn ààyè
ta ma gbianju ati de nigba ta ba nbe ni amadinatu rasulillahi sallallahu alaihi wasallam onne ka lo si albaqi' ibi ta pe nal baqi' onni te ti won si awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam won si si ku si bedo ni won si ma si ku si bedo la e ibi ta pe nal baqi' sare ni iteku ni a fe lo re be awon omo ya wa ti won benbe a fe lo re be won wo baba si debe assalamu si won a sadua fun won pelu gbolohun ta nabu muhammad sallallahu alaihi wasallam to ko wa pe ka fi ma sadua fun won eleyi na ojoju kokoro ninu ta gboro ma se e amajama ngba ta won ni fe nu pada de ma wa lowo awon elomi o wa lo ru aye yi won si tun ma bu yepe be o ma bu apo aye ma bu yepe sare iriburuku na lomo ja ba won se ma bu yepe kuba ma bu yepe baqir ma si bu yepe ibi tan si awon shuhada uhud ma bu yepe be ko si ti o si fun o yepe ni owulo ama de be salama sa won mo ya re iwo na ko si ronu pe eh injo kan ti to de wa ba iwo na ba kana nu oju se wa ta ba de lu madina o na ni pe assalamu sa nabi wa muhammad sallallahu alaihi wasallam a lo bi ti won si annabi si Abubakar ngbe legbe re Umar ngbe legbe re Annabi la koko kan ibi sare won a le fojuri ama apere ta fi mo pa ti de be won ti se kini kan tan yi bayi yi to tobi be ta Annabi nu kekeke to tele ta Abubakar ati Umar agbiyanju ati wo be ka salama san Nabi Muhammad sallallahu alaihi wasallam ka salama Abubakar ka salama si Umar ibn al-Khattab radiyallahu ta'ala an baba ti tin jade ko nu bi o ti be bayi ona ku ona baqi ta wile kan ibe la jasi aba salama sawon tan ali mo wa lo baqi ege ba ti se alaye re kan bi awon ni ajo yo ba gba wa lojo kan ko si dada ko ni ko dojo kan la ni gbogbo e amo to da na ni ta ba le si gbogbo e mara won bayi eri laarin yi o gbe ba nbe lulu madina dakun so juju koro kini kan ki loju kokoro na oju kokoro on ni pe gbogbo orun wakati mara awon to ba ma ki jo ma jenu masalasi annabi sallallahu alaihi wasallam ka tun wa soju kokoro pe ko je inu main mosque se ni masalasi annabi apojuwe ni o ke se gbe masalasi wa yi lona 100 ilekun to wo nu masalasi annabi e wo gbo lekun to wo bi ni se lo bi marun abi mefa abi melo ni se ni wo gbo awon lekun to wo bi be ba ka lekun to wo masalasi annabi 100 lekun leka 100 doors lo wo nu masalasi annabi wa muhammad sallallahu alaihi wasallam so awon lekun yen ka gbianju pe nu bi ta won lekun ninu ben gangan won na pe ni masalasi annabi e je gbianju pe nu be lati ki gbogbo wakati mara idi ni pe irun zuri eyo kan ta ba kinbe la da ta gba lori e tan ba wa gbe sori osun ka to le gbaru e ni masalasi mi to yato si ta nabi o di gba ta ba kirun zuri ni 1000 times ni masalasi mi e da ta le fo se akun mo kiru yin mo ta liki ame ide wa gbe edu ka lojo meta pere le lo madina gbogbo zuri ojo meta ta re o wa denu masalasi annabi a tun si pe ko to le baru la da o kirun zuri masalasi ka ki aye ni 3000 times teri poli den la ni e ke wa wo irun fajiri re o jo masalasi annabi zuri re ni masalasi annabi asri re ni masalasi annabi maghrib re ni masalasi annabi isha re ni masalasi annabi igba adua re o wa gba iwo wa lo bi ose kan be oko orire abo oko orire olon da ku maja sori bo se wa ri awon asise kan be laarin ita pa kesi wa se ri se faji omo nigeria o ti melomi lara se ma mo awon wa ka sa fe na ka mo joko nta bi ka lang bategun se ri ni masalasi annabi un ibi kan wa n betan so n bi ogba ogba ni o na to si wa ni fence o da bi nu masalasi wa yi tin be nu ogba pe nu ogba kan la wa yi to ti ari ogba wa ti to yi ogba to wa to bayi to ju bayi lo e wa n be masalasi annabi wa muhammad sallallahu alaihi wasallam se wa ri nu ogba un masalasi on lo na according to awon mi nu awon alfa awon mi nu awon alfa ni ke si lara masalasi ti tu ma si pe enu oko lori pe ta gbaru la data la gba ta ba ki ninu leun ta gbaru e na ta ba ki ni ita e da kun kila mo wa be bi tenu oko le lori ta wa ba si soju oko re tenu ko amowo to ba mo po fe kirun ninu main mosque
ti o sin bi tenu oko takun ma so gba tan ba to perun ko to lo mo sarasi o tasi ko run ba tin ku bi wakati meji tede mo ku onu hotel re to ba mo po be ri inu lewo bo ba ile peju e lo ti di gbogbo be tan itada wi nkan le ma ri o le je eyin fence gan lo ti lo ri kirun e wa re leyi tun wa fu ye ka ti leyan kinu ogba pẹnu oko bayi eyi to wa worst ju olorun sanu wa o ta ba debe won ti gbe awon barricade kan kale tan fi ko pe muhadhatul imam ki ogba ni ba be kirun dede bi imam duo si re o e ma koja bi e wa wa ran lumi bi waju masalati wa bayi nbe la won lo ri to si won ti ja imam won si eyin awon lopo oni yokun ma won ni yogi looto ama won ti won nu yin pe ibe o se ko lu ye ki e ti kinu o era gbogbo awa ta ba nlo e se amo soju kokoro nu masalasi ta bo ku nbe ni lu madina ikan kan tun nbe ta tun mo soju kokoro a npe aye kan ni rawdo e dan pe ni rawdo yi anabi lo logbolohun yi anabi ni baina minbari wa baiti rawdatun min riyadil janna anabi ni laarin bi minbari mi tin tin kirun yi tin duo yi ati ya ati le mi ile anabi si nbe legbegbe masalasi jona anabi ni abata kan nbe nbe nu awon abata aljanna làwọn eniyan ba tara gbolohun yi to ba ri be eje asoju kokoro ka ma lo si aye yen ka yen na fila ka sadua koda ba ba na fila ka sadua berun ba ka mo be atu ku orire jamaa aye yi won ti wa se yato en to lo nba ni ko ri bi mo be ta ba lo eja ma bere pe emi na fe woro odo koda tun be lo re lati leke mo be de be ko si lo ri sadua bo ba ri bi joko nbe sadua ẹni kò ní sọ fún ọ tó fi mọ̀ pé àdúrà tí mo ṣe yìí ti gbà in tó ṣẹlẹ̀ sí mi ni o ẹ̀kan náà mo rí ọ̀dọ̀ wọ̀ láti bí ẹ̀ márùn-ún àbẹ́ mẹ́fà tí n ti lọ báyìí ẹ̀kan mo rí wọ̀ ẹ̀kan òun náà sì rèé a mo ṣàdúrà tán àfà àfi ìgbà téèyàn gba appointment letter mo fẹ́ lè gbà kí n máa jó bíi pé gbogbo tí mo wí bíi ti rí bẹ́ẹ̀ wàlọ́ yóò sì rí bẹ́ẹ̀ lóòótọ́ torí àwọn àpẹẹrẹ ń tẹ̀mí tọrọ ń jọ́nà lọ́sìn ni màá rí gbogbo ẹni bá lọ kó sojú kòkòrò ìlú ayé yìí ayẹlẹ kẹrin tó pàtàkì bàbá ti lọ kùbá ta sálámà sá nàbì ta lọ sí bàkẹ́ ayẹlẹ kẹrin tó tún pàtàkì ká sojú kòkòrò rẹ ó níbi tán ń pè ní uhud uhud yìí àpáta ńlá kan ní bẹ́ẹ̀ àmọ́jà ọmọ ẹ̀já kọ́ra wa kò yẹra wa àpáta ń kọ́ là ń wá lọ o kìí ṣe torí jabalu uhud òun la ṣe ń lọ sí uhud intase lobe o ni iteku ti won sin awon sabe tan pa si ogun uhud ti won sin won si tori pe ogun kan waye ninu ogun to le fa awon muslimi o na ogun uhud yi wa ogun ni ah la ilaha illallah emi awon muslimi so fu po koda ogun na annabi gan gbogbe koda ntan fi ntan ofa ti won ta ma annabi to ka to ri fa yo lara annabi kere se kekere àmọ́ jama òkú tó wá pọ̀ yìí àwọn wá ń sin wọ́n láṣẹ papọ̀ níjọ́ náà lọ́hùn ìgbóyá wọn náà fẹ́ gbómi wọnú ìlú lásìkò muawiya ibi omi wà lè gbà ibi wọ́n sin wọ́n sí ni wọn ni àfi ká hu wọn ká sin wọ́n sí ibòmí àwọn ahu wọn kú omi ọ̀gẹ́gẹ́ bí wọ́n wà àwọn arọ wọn sí ibòmí ibi wọ́n rọ wọn sí lónìí àwọn barricade ibẹ̀ ibẹ̀ làwọn máa ń lọ lọ́ọ̀rì sálámà sáwọn náà ka lọ rí ronú alkiyama wa ká sì ṣàdúrà fáwọn tí wọn bẹ nbẹ nbẹ náà sì lóku hamza wa àmọjàmọ amin ní ogun yìí náà ni wọn pa hamza sí àmọ ọgángan bo ni sàárè ti hamza wa ẹni kò mọ bẹẹ àmọ látara ṣẹjú àwọn ọmọ ìyá wa mùsùlùmí lónìí báwọn yẹn bá tún dáyè yìí náà wọn tún máa lọ rí bu yẹpẹ bẹẹ ọlọ́run dákun ṣàforíjì fún wa o àwọn ààyè yìí gbogbo ẹni bá lọ mọdínà ọlọrun dákun má ṣàṣì rọrùn o ẹja sojú kòkòrò rẹ ṣáàrí gbogbo yìí tó kù tá a máa ń lọ kinní kan mazilu kebilatin kinní kan bí iru gars kinní kan gbogbo yìí tó kù tá a kinní kan kandak kinní kan gbogbo yìí tá a bá ń lọ ohun à ń fi yóò mọ ìlú lọ à ń fi yóò mọ tán gbogbo yìí tá a kálẹ̀ lẹ́ẹ̀kan gbogbo ẹ̀ làkọ́lẹ̀ ń bẹ bá gbà ládàá gbogbo àmẹ́ni bá lọ bẹ̀ kàn lọ nílọ pé tọ́ bóyá wọn náà sàfẹ́ mọ ọ̀fẹ́ mọ ló lọ nínú oríire tí wọ́n ń bẹ ní mọ̀dínà ìyẹn lè má lè tẹ́wọ́ àdúrà rẹ̀ àmọ́ oríire ni
gbogbo eni bo lo nba wa ni gbo lo madina ni ti tan wa de annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni man istata'a an yamuta bil madinati falyamut biha annabi leni to ba le se ki ku ka mo madina ko gbianju e ki se ko de madina lo re para re ko o ma se oro annabi bo yi itumo le ni ke be yan tin sai se kan pe solojo ko lo fe de yi bi a ba le ro pe ah lo lojo tete ti ma lo madina itumo ro nu annabi ni di ti mo se so be ni pe fa innani sa ashfa liman mata biha annabi ni to di gbogbo awon to ba ku si lu madina emi annabi fe si pe won sallallahu alaihi wasallam so itoke itumo re ni pe to ba ku madina tan se o madina to si annabi ni wo se won si to si ti o jere si dani ti o jere si annabi sallallahu alaihi wasallam annabi o si pe gbogbo awon yebe so idiwe eni to lo nba ni ti tan debe ama tumo ta n wi ko ni pe ko wa de madina pe o ya je n para mi ya yin iwo ese mi mo po ngba mo nbe nle to ba tun se yi un olomojo tun je bi waju olohun tori gbogbo eni ba mo mo para re in to lo fi para re won create e fun ninu je ninu jahannam yo ma bi sira re ni to bi sira re laye ama la yamutu fiha wa la yahya o wa ni kunu jahannam ama ni lo aye rorun ran da ku ma sale kun ara fe ni kokan الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هدى إلى يوم القاه وبعد ارين با تابو ان بينو لو مدينة تان غي اجو اتي مان كيان وقت مارانو بلوا كي سي تا بي وا بي او غورو ما جنو مسالا سي النبي ادي تا سي بي ولا كي سي ني بي بابا ديلو مكا aye bi ti a ti mo kinu mo ka tan pe haram haram fe tamam o fe de bi pe opolopo hotel to opolopo wa mo nde si ara haram lo wa la da ka wa kinu kokan ni haram makka ni bi ohun po de la ilaha illallah inu zuru e yo kan ta ba kin bi ti e a gba la da 100,000 ni bi iru e ta ba kila won masala si mi iyo ni pe baba kirun zuri eyo kan ni haram makka ka to le gbaru lada ta gba odi ta ba kirun zuri yen ni 100,000 mosque to yato si haram se ni pe nkan koja be ama agbegbe bi ta ti le kiti makka yi po ninu masjidu gangan enu ko pe lada ni wa nbe ibi ti e se masjidu na enu ko amopolopo nipa agbaru e lo fi extend de bi opolopo awon hotel emi ni kini kan shara mansur emi ni kini kan shara mansur emi ni kini kan shara sitid emi ni kini kan bin ladin emi ni kini kan ajiad emi ni kini kan ibrahim khalil gbogbo awon ona yi gbogbo awon ajiad egbe bi ajiad sad gbogbo awon oro ona pata gbogbo e ara haram lo wa so nu hotel ti e ba kinu nu hotel e to wa ti awo re ki jama abu wa tawo jama re jo ki jama la da tan la gba yi ona ni kini jama on la gba o amma bi khilaf al madina amu yato si madina o madina gbodo jenu masalasi annabi bo ba kinu hotel re madina ko yato si ko kinu ninu ya yin bo ba kinu nu masalasi egbe kan ninu egbe leyin ni madina ko yato si ko kinu ninu ru awon masalasi wa nbi na de di lada kan la jo gba se ri pe ko ye ka firu nkan bayi ko ye ka fi sere gbogbo asuko ta ba wa lo in to wa ku ni pe a wa fe bere ise umra ko to di pa bere ise hajj in jo ba ti wa fe ku lu madina a o ko ma lo si aye bi ta npe ni al miqat ti se dhul hulayfa in be la ti lo ri gbe ihram wa wo okunrin o gbe ihram ti e obinrin o gbe ti e ama la be ihram awa okunrin la nu uniform ti wa awa la ni aso ire pe meji aro kan masale a mo keji a dabora o si da pupo to ba le je aso white ama bi o je white na olohun o gba ama wo obinrin awon o need aso irom kankan ni uniform idinu ida won obinrin wa ma nda mo gbe dakun e ba ran aso irom temi na o need aran a kan camouflage ara wa ni a si n gbe ra wa mara na ni gbogbo aso to obinrin ba n wo tele gbogbo e na lo le wo lati fi se ihram
ko sa ti je pe aso ti o mura gege bọlọrun ti ni ki obere muslimi o mura owo le ko jalu baba re o le wa nkara isale ko gbe jalu baba le lori o le gbogbo to ba le wo wo ko sa ti bo ara re so obere o ni uniform so a ti gbe ihram wa ri a ti bi ihram yi ni se omoro ti wa bere awon ilana wo la wa gba fi pari se omoro wa ele la ma tu sagbeyewo re abeluwa bi manni wa karamihi fa izhi wa falli gbogbo en tolorun ti lo lani ati lo haji ninu wa olorun ma sa ba wa se ronu fun won gbogbo eni tintin mura kale tintin pale mo bayi olorun da ku ma sa ba wa se ronu fun won gbogbo eni ti awon na wa nbe lo pe olorun o mura ma we mi na haji ma we mi na olorun ma sa ba wa se ronu fun won gbogbo awon eni ti won ti lo tele tintin wa wu won na pe amo ti lo looto amo tu wu mi kin tun lo pada olorun ba se ronu fun won abe ni o lo ti pe njo to lo opolopo awon adajo yi opolopo awon eko yi ko re ni salaye insese wa gbo bayi na ni gbogbo ru won be olomo sa ba wa sin ronu fun won abilu wa manhi wa karamihi wa izi wa falli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaa'an min kulli da wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.